Kabisi. Awa tó kọ ni Bàjàgbá. Kabisi. Àti Délé wájú rẹ lónìí gẹ́gẹ́ bí o ṣe pa láṣẹ nílùú ti ṣojú àánú rẹ wá ṣíjú àánú rẹ. Àmì Jésù Kristì. Àwọn ọ̀rẹ́la tọrọ fún gbogbo ọ̀nà wa jẹ́ ká ní ọdún. Àmì Jésù. Gbogbo ibi tí pàtàkì kíkà oríkọ̀ kan wá lẹ́sẹ̀ àtàwọn tó ń wò wá náà àwa fi wọ́n lé ọ lọ́wọ́. Gbogbo tó ń ṣe ẹ̀dùn ọkọ orí kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Olúwa báyìí ni wa kọ́. Àmì Jésù Kristì. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe ìyanu lọ̀rọ̀ rẹ Olúwa fi ọ̀rọ̀ wa ṣe. Àmì Jésù Kristì. Ọlọ́run àánú wọlọba tó ń lànà síbi tí ọ̀nà sí ní orúkọ Jésù wa lànà ayọ̀. Àmì Jésù Kristì. Gbogbo tó dẹ̀ ẹ̀dùn ọkọ orí kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Olúwọ̀rùn alágbára Olúwa bá wa dá. Àmì Jésù Kristì. Jẹ́ ìyanu tójú yóò rí tétí yóò gbọ́ tẹ́ni yóò sọ jẹ́ kó ṣẹ̀nu ayé rẹ̀ wá gbọ́ aláṣẹ ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristì ni mo gbàdúrà.